Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àdàbà ń pò gèdè. Ẹyẹ ń pọ̀fọ̀ ni. Ẹyẹ ń pọ̀fọ̀ ni. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àdàbà ń pò gèdè. Ó ṣe bí ará ilé òun ò gbọ́. Okay. Bó ṣe yé mi sí nìyẹn. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àdàbà ń pò gèdè. Adaba ń pò gèdè. Èmi ìṣọmọ Yorùbá ọ̀gbọ̀n máa ṣá. Adaba ń pò gèdè bíi pé ọmọ onílé ògbọ́ àbí kíní kan ògbọ́ ẹ̀yẹ. Ọmọ onílé ògbọ́, ọmọ onílé gbọ́ ó kàn ṣe kíní kan ṣá. Ó kàn ṣe kíní kan ṣá. Ẹ káàsán mà. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá wa parí òwe yìí, àdàbà ń pò gèdè. Bí ẹni pé yẹ lé ògùn. Ṣé ti tó mà? Bó ti bẹ́ẹ̀ ní ṣe fún ọmọ yìí. Ok, ọ̀ya. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àdàbà ń pò gèdè. Ó ṣe bí ẹyẹ ilé ògbọ̀n. Okay. Tàbí títíró ló ti rọ. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, Òwe wo? àdàbà ń pò gèdè. Nígbà tó lè bà nílà kalẹ̀ láti gbọ́ngàn. Ẹ sọ pé. Ẹ fẹ́ kírun. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, àdàbà ń pò gèdè. Èmi ò etí mi ti dì mí gbọ́ gangan. Ẹ gbọ́ kankan. God have mercy upon us. Kásán. Kásán. Ẹ bá a parí òwe yìí. Kí ni mọ́mí kéṣì ti bàjẹ́? Àdàbà ń pò gèdè. Ẹ kásán. Ẹ jọ̀ọ́ bá a parí òwe yìí, àdàbà ń pò gèdè. Ẹyẹlé ò gbọ́. Bí ẹni pé Ẹyẹlé ò gbọ́. ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé gbọ́ títìrì ní tìrì. Títìrì ní tìrì. Ẹ pò gèdè. Bí pé yẹ lé ògùn. Ẹyẹlé gbọ́. Títí ló ń ti. Títìrì ló ń tìrì. Mi ò mọ òwe yẹn o. Àdàbà ń pò gèdè, oníkálukú kan sọ tiẹ̀. Oh my God, ẹ̀yin gan ti rẹ́rìn-ín. Oh my God, oh my God. Okay now, kí n tó sọ̀túnmọ̀ ẹ̀ fún yín, ẹ kọ́kọ́ bá mi subscribe. Ẹ jọ̀ọ́ ẹ subscribe now, yín náà support wa. Ẹ subscribe sí Bembeyeke comedy tẹ́ ń wò yẹn. Ẹ tẹ notification bell yẹn, option all yẹn, ẹ tẹ̀ ẹ́. Ẹ wá share fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí n mọ̀ pé Bembeyeke comedy ó yàtọ̀ pátápátá. Okay now, àdàbà ń pò gèdè, ẹ̀yin náà parí ẹ̀ lọ́dọ̀ yín. Àdàbà ń pò gèdè. Bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrì ní ń tìrì tàbí títìrì ló ń tìrì, eléyìí tó bá wù yín, ìyẹn ó depend lórí èdè. Ìyẹn ni èdè tẹ́ bá ń lò. Àdàbà ń pò gèdè. Bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrì ní ń tìrì. Kí ni ìtumọ̀ ẹ̀? Àwọn ìran Yorùbá gẹ́gẹ́ bí ìran wa, a jẹ́ ìran tó jẹ́ wípé orí wa pé pọ̀. Òwe yìí ni wọ́n máa ń pa fún èèyàn láti jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n bí gbogbo ń tẹ̀ ń sọ lẹ́yìn mi mọ́mọ́ o. Àfi tí n bá kàn ṣe bí ìgbà tí mi gbọ́. Ìyẹn ni pé láti jẹ́ kí èèyàn kan mọ̀ pé wọ́n bí kò sí nǹkan kan tó farasin nípa ọ̀rọ̀ mi tàbí nípa nǹkan mi tí mò ń ṣe tí o lọ ń gbé káàkiri bóyá láìda tàbí ní ọ̀nà tó jẹ́ pé bó ṣe wù kó rí. Ẹ wo, ẹ subscribe sí bó ṣe wà yẹn. Ẹ share fáwọn ẹlòmíì. Àdàbà ń pò gèdè. Bí ẹni pé ẹyẹlé ò gbọ́, ẹyẹlé gbọ́, títìrì ló ń tìrì. Ẹ subscribe sí lóní Bembeyeke, Bembeyeke.